gbogbo ojú kórè. Wá farahàn láyé mi. Ògo rẹ̀ bú jáde. Àwọn ọ̀run sọ̀rọ̀ bọ́ lọ́run, òfurufú fi ṣe ọwọ́ rẹ̀ hàn. Ọjọ́ dé ọjọ́ fáwọn, àti òru dóoru fìmọ̀ rẹ̀ hàn. Kò sóhun kan tàbí èdè kan níbi tí a kò gbọ́ ìró wọn. Ìró wọn la gbogbo ayé já, àti ọ̀rọ̀ wọn sì dé òpin ayé. Nínú wọn ló gbé pàgọ́ fún ọ̀run tó dàbí ọkọ ìyàwó tó jáde láti ìyẹ̀wù rẹ̀ wá, tó sì ń yọ bí ọkùnrin alágbára láti súré ìje. Ìjáde lọ rẹ̀ ni láti òpin ọ̀run wá, àti àyíká rẹ̀ sì dé ìpìlẹ̀ rẹ̀. Kò sì sóhun tó ti parapamọ́ nínú òru rẹ̀. Ọmọ aláàfin ọ̀run, ọmọ aláàfin ọ̀run,